Ìgbà tá a sì mú tá a sùn, ó sì kan lẹ́wọ̀n, ó kan lẹ́kùn. Àwọn tó wà níbẹ̀ wọ́n ní pé ìyá kọlẹ̀ kan lọ́mọ̀ wọ wá láti ilé Stalka. Ó ní pé ìyá kọlẹ̀ òun jẹ́ sí ilé Stalka, mo ní èmi ọmọ ni láti ilé Stalka o. Ó sì ní pé ìrùn bàbá ọkọ mi ní pé kí àwọn gbé ẹ̀kọ́ fún mi. Ó sì fún mi ní 100 naira kí n ra ọrẹ kí n rọrẹ. Ó sì ní òun ọba mi jóra kí n lè gbé apẹni wá nísàlẹ̀. Nígbà tí mo padà wà nínú ilé, ìbánu ilé láti èmi ṣàwo ibi tí mo tọ́ mọ sí ìrọ́mọ́nú ilé. Mo ṣáà pé àwọn tá à ń jọ ń gbélé, wọ́n ní pé ọmọ báwo pé ọmọ tó ti sùn. Mo ní pé síwà mọ púrọ̀ ni àbí ìmọ̀kan nìkan tí mo ń ṣe ni mo ṣáà pòrà mọ́ lẹ́ ìmọ̀ ọkọ̀ orí mi ti dàrú yìí mo bí mi sì tó ń wọ ọmọ ká mọ́. Kì í ṣe pa ọmọ rí tẹ́lẹ̀. Ìmọ̀ rí ọjọ́ gbélé ni. Àjọ gbélé. Àjọ gbélé. Àjọ gbélé. Àjọ bí ọmọ ọdún mi. 23 Ilé orí olówó bẹ́ẹ̀ ni ká nílé wọn rèé ilé wa rèé òun níbi tí a jọ ń gbé ìgbà tá a sì jọ ń gbé bẹ́ẹ̀ débi wípé èmi náà ni mo máa ń ẹ̀pù ọmọ wọn bọ̀dé ọmọ ṣe kan fún dáadáa. Kí ló wá ṣẹlẹ̀ ẹ ti ń fọ̀rọ̀ yẹn. Nígbà tó di lánàá mo fún ilé ẹ̀kọ́ àti mo fún ẹlẹ́kọ̀ọ́ ó ní sì nira mọ́ mẹ́fọ́ mo wá lọ mo wá fún lápò kan àti ẹ̀wà pò kan gan lọ ilé àti ẹ̀ náà látà yàràdùà tá a fi wá pòwó kan lọ. Nígbà tá a sì wá lọ mo sì fún ní àpòwó kan ó ní wọn lọ́ra mọ́mọ́ pé nígbà tí mo fún ẹlẹ́kọ̀ọ́ sí ní fi mọ́mọ́ sí mo sì fún lápò kan. Mo wá nígbà tó ọmọ ìwá ń ké ni mo ṣe gbé ni mo sì gbé sọ́yìn kì í ṣe pé bọ́ yá mo gbé sínú báàgì kan ẹ̀kọ́ tí mo rà lọ́wọ́ àná báàgì ẹ̀kọ́ náà wọ́n sọ ọmọ mi lánàá. Bí mo ṣe gbé sẹ́yìn mo wá ń pàṣẹ fún ìgbà tí mo ń pàṣẹ fún tí tètè bí mo ṣe ń gbé lọ nu kì í ṣe pé bọ́yá mo ń gbé lọ lọ níbi agbowó. Níbo la gbowó tí a ló ń gbá gbowó. Àbúrò ọkọ mi àfẹ́sọ́nà mi màá tó dá padà náà. Ẹ gbọ́ ọmọ yẹn kúrò lọ́dọ̀ níbi tí ìyá ẹ̀ gbé. Bẹ́ẹ̀ ni ngbà tí ìyá rẹ̀ ò tètè dé. Ẹ wá gbé lọ agbowó. Bẹ́ẹ̀ni. Ẹ báwo lẹ ṣe wá dèrò bí pẹ̀lú ìfẹ́sọ̀. Nígbà tí mo wá lọ pé àwọn èèyàn wò pé yìí mọ náà ibi tí mò ń lọ mọ́ ni a wá ní èmi kọ́ ni mo bí ọmọ tí ẹ fi mú mi lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ẹ lọ kọ àwọn ẹ̀pẹ́ ìmọ̀nà ibi tẹ́ ń lọ mọ́. Bẹ́ẹ̀ni. Ẹ mọ̀nà agbowó mọ́. Inú sáìtì. Bẹ́ẹ̀ni. Mo ti sọnù bẹ́ẹ̀ náà níjọ́ tí mo lọ. Bọ̀ ilé ọkọ yín ni inú sáìtì tẹ́ ń lọ. Bẹ́ẹ̀ni. Kò mọ ibi tí mò ń kọ́ mọ pé mò ń gbọ́ ọmọ kan bọ̀ pọ̀ dẹ̀ mọ̀ mí. Báwo ni ibi tẹ́ ti gbọ́ ọmọ ṣe jìnà sí. Kò jìnà pé ẹsẹ̀ náà ni mo fi rìn. Bẹ́ẹ̀ni. Kí ló tún wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó ń bí. Kò sí ìhàn kan tó ṣẹlẹ̀ wọ́n mú mi lọ́dọ̀ àwọn ọlọ́pàá ni. Ẹni ìyá tó bímọ yẹn wọ́n wá gbọ́ pé ara rẹ̀ yá dáadáa sí òótọ́ ni. Ìmọ̀ bọ̀ yára rẹ̀ ọ̀yà dáadáa wà mọ́. Kò ṣe pé wọ́n rẹ̀ wọ́n pé wọ́n sì kí o. Wọ́n ní àrùn ọpọlọ díẹ̀ díẹ̀ lásán. Wọ́n lárùn ọpọlọ o. Nǹkan tí ọlọ́pàá sọ fún wa. Wọ́n lárùn ọpọlọ. Ìyẹn kankan tó kàn máa di pé kò kì í ṣe wípé ẹ tó sáp. Kì í ṣe pọ́ lárùn ọpọlọ. Ṣé èèyàn mi wà lẹ́gbà tẹ gbé ọmọ. Wọ́n wà ń lé ìbọn náà wọ́n ní dúró tí kì í mọ bá wọn wò. Ilé ibi tẹ ti gbọ́ ọmọ ṣé èèyàn mi wà ń bẹ̀. Ẹ tó wà ń bẹ̀ ìyá àdúrà yẹn ni mo lọ bá tí mo bá mi ra gàárì òun lọ jẹ mí lógún. Ẹ àmọ́ tí n bá ti lọ ọ̀dọ́ yìí. Ìyá àdúrà sì ń lé agán ni mo lọ wò. Agán ni mo lọ bá mo wá ń bi ọmọ ìyá àdúrà kékeré rè wípé mọ́ mi ẹ ń kọ́ ọwá ni wọ́n ti jáde ọwá ni ọmọ wọn kékeré òun náà wọ́n wá lọ tí wọ́n ránṣẹ́. Mo ní mo sì fẹ́ gbé.
I know I'm up with my lawyer. What's on the little top? Sari o iya omo gangan o la jo ngbe iya to bi iya omo isale sale odo wa o ni won gbe ke se pa jo ngbe po ni o kile ngbe mo si lo ko amo momo iya momo ya omo momo ya ya omo ti o ba di na ipa won omo mi bo lo se poro mi ni se omo yin fe gbo omo ti oko yin fe gbo omo jo yin re se fe gbo omo lo be ni abi ko e se po fe gbo omo jo to pada lana omo ojo melo kan lo mo te gbe abi osu omo omo ya omo jo mi omo bi ojo mefa na ni but you pay 40 years.